kẹri kilo de sibẹ sibẹ kuri okuri ye oni appreciate yi kilo sele bọlọ ni ma ṣe lulẹ mi bọ ma mule nsori si ṣe awọn ọmọ mi bọ ma pa mi su kilo de ninu kesi yẹn náà ìkọlù wọn náà tó bá sunu lẹyìn náà ó tún ṣẹyìn fún tí mo tún mọ kilo sele so fẹ pa mi ni ṣẹgun. Ẹnẹ ni kí n máa sọ̀rọ̀. Mo ná ọmọọṣẹ́ mi tó ṣẹ́yìn fún náà. Kí ló ṣẹlẹ̀ ṣẹ́gun tó fẹ́ pa ayé mi jẹ ni? Leave me alone, go away. I am not interested anymore. Mi ò ṣe. Nítorí mo ti káwọn ọmọ kúrò lórí ẹ̀dọ́ sí. Kí ló ṣe kọ́kọ́ fún ọ̀nà o? Bọ̀ ó ti mọ́ra. Tí tẹ́lẹ̀ náà, a lot ni mo ṣe. So kò sí problem ọlọ́run àwọn ọmọ mi sì fún mi wọ́n ló túmọ̀ àti because wọ́n gbọ́dọ̀ die lọ́ọ̀tì sílẹ̀ ń bẹ̀ àwọn kọ́mítì ẹ̀kọ́ sọ lóṣù sọ́mìnà wọ́n máa sọ dèun náà àtàpìn ó wà ní ẹ̀sán ọkọ̀ lórí ìkànnì ẹ̀ṣẹ̀gun àdàbí tí wọ́n bẹ̀ tún méjì lòlókù ọlọ́run bá nìkan ló máa dà fún ẹ àdàbí tó ń pè kò ṣeré ni wọ́n wá fẹ́ gbogbo ọjọ́ ayé ẹ lókù Ṣẹ́gun Ogungbe àdàbí ṣé báyìí fọ́ọ̀sì ni àmárì tẹ́lẹ̀ náà. Married now, leave me alone. We are not married before, so what happened? Tell me the love, me, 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 love, me, to my woman. Ah, kilo shele, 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 shele. I don't want to talk. Emma provoke me, kiss or all. I don't want to talk. Kilo shele. Me on the saints, me on the saints now. Wẹ́n ní tó bá fẹ́ ṣe pẹ̀lú dẹ́kun dẹ́kun tó fẹ́ ṣe dẹ́kun neat then fún ìyàwó ẹ ní respect or anybody tó bá bí wọn fẹ́ tẹ́tọ́ ń gbé fún ní respect tó bá deserve lọ ṣòṣe síwájú everybody wá wò mí bí wèrè lábẹ́kúta bí pé ó mọ̀ náà ó mọ̀ pre ten d ni nǹkan tí mi ò mọ̀ rí for years gbẹgẹ́ni tó bá blame mi tó blame fún nǹkan tí mi ò ṣe tó ń bú mi tó ń bully mi ọlọ́run àpàtì yìí jẹ́ tọmọtọmọ ni lágbára ọlọ́run. Mo gbẹ́ yín dẹ̀ mọ̀ pé lóòótọ́ ọ̀rọ̀ bó ṣe yín lélẹ̀ ọlọ́run wa pẹ̀lú yẹn ní fojú sunkún ọmọ yín.